Miliki ni wambuye oya yala odimeni odimeni jama odimeta odimeni odimaru Odi mefa. Odi meje. Odi mejo. Odi mesan. Odi mewa. Odi mokanla. Odi mejila agolo mejila oni ani so awon kan agolo mejila oni so awon kan agolo mejila oni ani so awon kan eyo kan yi ni o ma je eri kan eyo kan yi ni o ma je jaka enikan meji yo ma je jaka eyan meji awon ta ba wa ni so awon le ta ni mudu ka lo mudu mudu yi mẹrin ni okun so awon kan mudu ta gbe lowo yi mẹrin re oni okun so awon kan na mudu yi lo gbajumo lodo baba wa nle yoba ko lon ba ke gbogbo won na odi meni odi meji odi meta odi merin to merin do mudu mẹrin ni so awon kan e mudu mẹrin o ni so awon kan en je baba ni so awon le ko lo mudu en je baba ni mudu le ko lo agolo miliki mejila kan wa jo daru mo boya won ti won won ti won pe ni agolo mẹrin dilogun 16 abi won pe ni medogun boya awon so awon ti won lo awon agbele re so awon ni abi ko si je pe mudu ti won lo e ta won alagbede se lodo wa nbi ni eleyi eleyi to daju so awon yi maka ni won ti mu wa ri mudu na maka ni won ti mu wa eleyi won gbe kale pelu fikiwa ti pelu mani awa be lohun ba la gbo awon to se gbianju na ko lohun ba san won lesan dada agolo mejila agolo meki mejila nu raisa te wa abi injero o na ni ri kan eni ba ni mudu le mudu merin o na ni yoyo fun eri kan en to ba si ni so awon le so awon eyo kan o na ni eri kan en to ba fe lo jirika jirika yin ti meta jirika meta jirika to ba gbadun ni o meta re ohun na ni yo kun mundu e okan aha odi meni jirika la nlo bayo awon ta ba ni jirika ni arowo to wa odi meji aha odi meta odi meta pẹlú yọnda tọlọrun ọba abẹlọ nínú àánú rẹ bá ti sàlàyé yìí kọlọ mọsàjú yé wa kọlọ wa gba lẹsùn fẹni kọkan wa waqtul ikhraj asuko gan la yo asuko to daju ta le yo ona ni leya suba ni jodun afa abdullah ibn umar radiyallahu anhuma wani amara rasulullah sallallahu alaihi wasallam bi zakatil fitr anabi pase pe ka won ma yo jaka an tu addu qabla khurujin nas ila as-sala ko to di pa won yan lo le kinu eid ona ni ka ma yo abati kasuba tan la rojodun